Até comer, eu não quero. Até com o senhor, ele é seca, café. Até com o senhor, não quero, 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 não Ewa duro ba se poto la dubo yi. Kimi o ba wa leru na. Kimi o teke ru ba wa. Ah, ta ara na so yi pa ma pada ku la yi ni. Ti ba ku la yi ta ba de mu sare. Ki la be lo pesi nbe. Ti ba de mi jode jo yi ta be lo pesi nu sare. Awu la sala yi fun wa. Ta ni kan jo ni la yi pe. Awu se na ni. Ninu sare re. E do to to bi re be te o ti wo be lo. Wọ́n sí àwọn èèyàn rẹ̀ fún bẹ́ẹ̀ egbò sì wọ bẹ́ẹ̀ ọbẹ̀ yọ egbò yẹn kò séyọ ó ti torí bọbẹ̀ ó gbẹ láì ti tó kí ihò yẹn wà ń bẹ̀ sọ̀rọ̀ báyìí egbò náà ó tóbi rẹ̀ tẹ̀tẹ̀ rí python ńláńlá ó wọ bẹ̀ lọ ọlọ́mọjà sí àbákò èèyàn bẹ láyé gan egbò sàn èèyàn gbádùn rẹ̀ èèyàn wà nù tààrí báwo nìyẹn ti dé ṣe ẹrù ọba wa máa yá ti pò wá adé fọkàn balẹ̀ jù a ti fọkàn balẹ̀ jù kí ló fún wa lọ́kàn balẹ̀ mẹ́gàrà kàbí rọ̀bí kàlìkẹ̀rí kí ni tó kó tàjẹ́ bá wa wípé bá ṣe ń lọ ayé náà ló ṣe dá wọ́n ní oborí òṣò oríṣiru káàkiri àìmọye tó màláìka ló ti gbà lójoojúmọ́ wọ́n ní olùjábọ̀ ní àwọn tí òjá náà máa ń lò ó wọ́n tó wá jábọ̀ ló já sí ìjákújá náà ló padà já àwọn kọ́pì àwọn ẹ̀tí wọ̀nyẹ́ kó lọ kọ́pì ẹni kan náà lọ́lọ́dún ò fún ara ẹgbẹ́ sábà kọ́pì òun náà lọ́dún wa muhammed ẹ̀lẹ́ yọ̀ǹgbọ́n ànábì ẹni tọ́lọ́ àwọn ẹ̀ka máa kọ́pì pé àwòkọ́ ṣe rí láyé òun náà lọ́dún wa muhammed bí ìyàwó wa bẹ kú káàbì yẹn parí ẹ̀ àwọn ẹrù wo lè yẹn bẹ kú lọ bí ìyàwó wa bẹ tọ́lámù nísìnyí pé mò ń lọ ní wa yóò dà wọ́n ti ra bàtà tí wọ́n kiri fún àwọn ọmọ lókè wọ́n ti ra rẹ̀ sí amúra lókè náà kan wọ́n ti ra gbogbo ẹ̀ wọ́n fẹ́ tíráàbù nù. Ǹjẹ́ tó bá fẹ́ kú ìrìn àjò kan nì ìrìn àjò kó fẹ́ kú láyé ǹjẹ́ tó bá fẹ́ kú tó fẹ́ kú láyé kí ni pípẹ́rẹ́sà rẹ̀ àbá àtọ́ni tàzá wádìí mi náà dùnìyà fáyé lẹ́ka rẹ̀ lọ. Ọba àti ìfàyè ńlá ni mo tààlà ṣàkànà ìrìnà. Ọba yẹn ní ìtàwọ̀ sá wá ní mílíọ̀nù dùnìyà tí ilé ayé rẹ̀ tó wà ń bẹ̀ tó ń tẹ̀mí lọ́wọ́lọ́wọ́ yìí. Lọ fi pìpíà lọ́bí wá nǹkan tó fẹ́ pèsè kalẹ̀ di àlìkìámà rẹ̀ nì. Iṣẹ́ tó wá ṣe láyé gẹ́gẹ́ ni pé ó wá ṣiṣẹ́ àlìkìámà nínú ayé ni. Kí ló kọ́ ọlọ́run pẹ̀lú ó lè lé mọ́ta lè rẹ̀ dúró ẹni tí ń sanwó ilé rẹ̀ lè kù ó lè lé mọ́ta owó ilé rẹ̀ dúró ọkọ̀ ni ọkọ̀ mi ọkọ̀ rẹ̀ lè kù kò dẹ̀ dáko mọ́ jẹun kò mọ́ mú kò mọ́ ìwọ̀sọ kò mọ́ ti dáko mọ́ sàrò kò lè dá dúró àwọn sọ ń bẹ lónìí ẹ̀rọ kọ̀ọ̀kan wọ́n ti kú tí wọ́n wá sáyé mọ́ ni wọ́n ń sáyé wọ́n ń jẹun wọ́n ń mú ẹ̀rù tí wọ́n bà wá tí ikú ọkọ ló ṣe wá àti fún ni ẹnìkan bẹ lọ́bàtà àrùkọ tó kúmọ tí mo ń pàdé ẹni náà oyin ọkọ ló máa ń tẹnu mọ lójoojúmọ kristẹni ni ọkọ rẹ ti wá kú tó bá ti jí láàárọ ọdọ rẹ lẹsìn mọ pé ọrùn rẹ ti mọ ibi ọmọ ọkọ náà ni pé ẹni ajọ sá nága ooo òtí kú ó ti lọ ẹni ajọ sùn ní orèdọlá. Ẹni tó bá jẹ́ pé ẹnìkan ti lọ lára rẹ̀ rí ó yẹ kó máa ṣe wà ti fara rẹ̀ lójoojúmọ́. Ó wá sínú ayé bàbá tó bí ẹkú ó dẹ̀gbà wá sí lára bàbá rẹ̀. Ó wá sínú ayé ìyá rẹ̀ kú ó bá wá sí lára ìyá rẹ̀. Àwọn ọmọ kékeré mi ń bẹ̀wọ́ dùn ọ́ lójú rẹ̀ náà fi ń bí wọn náà fi ń kú. Ẹni tí ẹ wá balẹ̀ yín tó àbò ní kú mọ́ ni ìrìn àjò kẹ́lì àlèmọ́ òkú báàbò ọkùnrin náà ti ká kẹ́lò rẹ̀. Ikú tá a rí yẹn ilẹ̀kùn kan ni
gbogbo wa pátápátá máa wọ́bẹ̀. Èmi tí mo ń sọ̀rọ̀ tí mo ń parí èyí ọjọ́ kan ọjọ́ kan wọn ni lágbájá ń kọ́ àbábà ṣe ń kọ́ wọn ni ó ti kùn. Sàdá wọ́n dí mi náà dúnìyà. Fàyín náà kàrọ́ ìlú lọ pèsè. Ìntò fẹ́ lọ dé bá nínú sàárè rẹ. Ìntò fẹ́ lọ dé bá lọ́jọ́ gbẹ̀ngà ìkìyà ọmọ lọ pèsè ẹ̀ kalẹ̀ kírun. Ẹni àbáláwọn àbá yẹn pọ̀ wàhálà tiwa lóhùn wàhálà tiwa kọ́lọ́pọ̀ wàhálà tiẹ̀ ló pọ̀ jù. Àwọn ń sọ fún ẹni kó wọ́n máa ṣègbé. Tó bá ṣègbé tó kàn wá ni. Ẹ rà kọ́ kára àdúgbò wa wọ náà, ará àdúgbò wa lálìkì àmọ̀ kó wá wọ náà, ó kàn wá ni. Àtúntò pé àtọ́ fún un. Ọlọ́run bèrè sí àwọn àbá yóò ti wá àti ládùúgbò inú wọn ṣe. Kí wá ni wọ́n wá tó wọ́n fún un ni àlùbọ́yá wọn sọ ara wọn ni. Nǹkan mẹ́ta, òun náà lọ̀rẹ́ wa láyò. Nǹkan mẹ́ta, òun náà lọ̀rẹ́ wa láyò. Nǹkan mẹ́ta ta yí ẹja ta mọ́ra ká tó máa lọlé. Àbá àkọ́ lójú kan ni ó ní sàlátàtò. Àṣàbí lẹ abúlé ayé àdàmì. Ìlà kọ fúdi rọ ilé marí ìfowópamọ́ àwọlé. Wàtúbàtú sáníhì. Ìlà sàgbé kọbúrú yìí. Wàtá dípò àṣàlìkìyà bàtì yẹtì kẹ́mi. Wàzálìkà àmúwálú là ó tó máa lò ó. Wàhámà lòrò àwọn wa bí lòrò yá aṣọ àrùnmáṣí tàfà àmìlò. Ọba yìí ní sàlátàtò àtàhábì ọ̀rẹ́ mẹ́ta ní gbogbo mi yẹn níláyé. Bẹ́mi ṣe wà ayé ìdìmọ̀ lọ́rẹ̀ mẹ́ta. Bẹ́yìí tẹ́ ń gbọ́ mi náà ṣe wà ẹ̀yìn náà lọ́rẹ̀ mẹ́ta. Ó wá ní ọ̀rẹ́ alákọ̀ọ́kọ́ yóò máa bá wa sọ̀rẹ́ ìlákọ́bùtì rúhùn ìmáyè. Yóò bá wa sọ̀rẹ́ títí tí Jọ́sẹ̀fì wọn bá gbọ́. Bẹ́mi ìyẹn bá ti gbọ́. Ọ̀rẹ́ wa àti ẹni kíni ọ̀pàrí nù. Ẹ jọ ẹ má. Ó wá ní wà tó bá tó sáà nìyí. Òrọ̀ lẹ ọ̀rẹ́ ẹlẹ́ẹ̀kejì ìlà sáde kọ́bùrì owó bẹ̀dẹ̀ ti sàárè ètí sàárè ni ó ti padà. Tó bá ti gbé ti sàárè báyìí ni yóò fi wọ́n ṣe ẹni pé báyìí báyìí òun lọ nínú. Wàtálí tòun àmọ́ ọ̀rẹ́ kẹta àtàlìkìyà ọmọ ti yé ti tẹ́lẹ̀ owó máa ti tẹ̀lé lọ́tàlìkìyà ọmọ mi kò ní padà. Ààrẹ wa bèrè lọ́wọ́ àká pé ọ̀rẹ́ alákọ̀ọ́kọ́ tó ní tẹ́mi wọn bá ti gbọ́ lòun bá wa sọ̀rẹ́ kà ọ̀rẹ́ wo nìyẹn wọn ni wà záálìkà. Àmọ́ wá lò ńlá ooo ó ní orí ọ̀rẹ́ alákọ̀ọ́kọ́ tó yẹ pé tó bá ti tẹ́mi ẹ̀ bá ti gbọ́ kò bẹ wọn tẹ̀lé mọ́ òun náà ni gbogbo dúkìá tó ní láyé. Bàbá wa làdé ni wọ́n kọ́lé ìgbọ́n ti kú àwọn kan ni wọ́n ní wọ́n mọ́. Àbẹ̀rẹ̀ tí wàá rí sáàládé wa dúró sẹ́nu ọ̀nà tí wàá sọ pé ẹ̀yin sẹ́lá ń tẹ̀ wá sanwó ilé o. Àwọn tó ń jogún ẹ̀ lọ ń bèrè owó lọ́wọ́ yìí. Òun kọ́ lónìí lébà tó ti dílé ẹlòmíì. Ẹ gbádùn mi. Àbúrò àbá wa sọ fún jọ̀kẹ́. Àwa jọ tútù. Bó ṣe wá kú. Àwa ni àrà bá àlàjà rẹ̀ ti láì. Ẹ àwa fẹ́ wẹ̀. Bàtà fẹ́ wẹ̀. Àwa ni ẹ̀fọ́ ṣòkò tó ń du ẹ̀. Ẹnìkan wá ní ẹrù àpò owó lè dúró níbi nǹkan síbẹ̀. Nínú àpò rẹ̀ àti ń bá owó mẹ́ 5,000 ọ̀rọ̀ ẹ̀ ń bá 2,000. Àwọn tó máa ń wọ sí ìsìn yẹn ni ó wá kówó káàkiri sínú àpò àti kówó lápò rẹ̀ pẹ̀lú ọjọ́ ìwà kówó rẹ̀. Àwọn nǹkan tó ní wọ́n ó bá wọn sọ̀ rẹ́ ń jẹ́ tó ní ẹ̀ bá ti pọ̀ ọkọ̀ lónìí bàtà rẹ̀ ti di bà tó ń bàtà. Ọba tí a fún bí àwọn ọmọ tí wọ́n báwọn gbádùn. Àdúgbòtòdá ni àwọn àtà ni o. Àwọn àtà ni o. Lọ́tọ̀ ẹ̀wọ́ ju ká máa tó pàṣẹ máa fún bọ́sùn ìrìnàjò. Àwọn àtà dànù ni. Àwọn ọmọ náà ń dáwọ́ ní àìlè dábì. Àwọn àtà ni o. Wọ́n dẹ̀ tà náà ni wọ́n sọ yẹn. Wọ́n dẹ̀ ló pọ̀ nǹkan rẹ̀. Lọ́tọ̀ ti pẹ̀ nìkan ọ̀bẹ ẹ̀dá bíyà bá gbé bílà kan tó dáa tó bá kó báyìí ó gbọ́ bílà lórí ẹ̀ lọ́wọ́ abẹ́wọ́ wọ bílà mú àwọ bílà tó rúru bílà tó rú wáìtì ni wọ́n wọ̀ fún. Kò sí ìrànlọ́ tẹ́lẹ̀ wọn kọ́ wọ́n sọ́run wọ́n pọ̀ lọ́rùn rẹ̀ kódà kó jẹ́ sí aṣọ náà ti gbówó nìyẹn ẹ̀pọ̀ ẹ̀yọ́kù lárẹ̀ yóò ní ó da ẹ̀mọ́ ṣe nulẹ̀ tí òwú ló ń fẹ́ ẹnìkan ní àwọn olórin tó bá ń kọrin ayé oníkílẹ̀ ń wá ayé máa yà fún ó kílẹ̀ ń wá ayé máa yà fún bó ló láyé ó máa kú
Ah, ella
de iwa eni mi wa ni wa iwa re oda oda so ni le oda sa le jo oda so mo kekere ko fa wa garaga ko to wa lesin mo to ba won se wa jo ni ta jo soro ale ni mi wa ni e lo so won ki kinu je ti mo mi ki kinu mo ti lu mi mo ti iPhone wa bi ko no tun lo bi si bo eni ti o ba ti kinu to wa so pe nu o mo e so mo pe won ni mu e do ti ni bẹ́ẹ̀ ni tó yẹ kó ṣe dáadáa síjù ẹni tó yẹ kó wọ́n níwájú ẹ̀jù náà lọ́wọ́ ọba rẹ̀ ó wá dọ̀tí níwájú ọmọ ó wá ń pẹ́ níwájú àwọn èèyàn pé wọ́n mọ́ wọ́n gangan ni ẹni tó dọ̀tí jù ọlọ́mọ dọ̀tí wa àtúrò tí wá ti fúnra wa tó bá ti níjọ́ mẹ́jọ akọ́kọ́ ìkíní ọ̀rọ̀ ikú àti ayẹyẹ ìtàrí ẹja sọ lọ́sẹ̀ méjì bóyá ẹlòmí pẹ̀lú kàtàrà jọ kó o fún bẹ́ẹ̀ kú ẹlòmí tìrí arọ́gẹ́ à kòsí kó ojú òun ẹ̀dá tó dáná kọ kúkú ńbẹ̀ tó o tó kú àwọn tuntun rẹ̀ kò sí lójú tèmi náà kí o láwọn fẹ́lẹ́ bí 1000 kí n bá lè báwọn bá lè bí 1000 kí mi lè bí 1005 ẹ̀rọ báyìí ń tara abákaba hama wa oní wàhálà ó ní sa alifan sọ́nà àlèfé ní bàájà wàhálà kò dà mí yá omi ṣẹ̀tì ìwò ìlànà pọ̀bù. Abáyé ní kò lo 1000 yẹ láyé kò tó wà lo 2000 sí bó jẹ̀jẹ́ nígbẹ́ láyé ta ló lónìí àjẹ́ lè lo 1000 kódà 100 gan mi ṣéèkì ni. Ìgbà ti tá ni ẹjọ́ àlọ́wọ́ 900 years ẹni gbogbo ti gbogbo ọjà bó ṣe ń bẹ́. Ó wà ní pé àwọn ọ̀sán ń gbẹ́wọ́n ni wọ́n tó bá dàgbà lórí fún àwọn ọ̀sán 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 ọ̀sán